ṣé ẹ̀yin náà ti rí pé àwọn ọmọ Ọ̀yọ́ ti gbé judgement jáde judgement high court wọ́n tún gbé kan náà jáde bóyá pẹ̀jọ́ sí supreme àbí nǹkan àyẹ̀wò ẹ má wàá jẹ́ ń gbà àkókò yín rárá ẹnikẹ́ni tó bá ti ń dé wọ́n mọ̀ bá wa lẹ́nu ẹ̀ ẹ má jẹ́ kí n fi tèmi dá ti yín dúró kí n tètè sọ nǹkan tí mo fẹ́ sọ pápápá pẹ̀lú ògo Ọlọ́run mo ṣe àbẹ̀wò sí ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú ògo Ọlọ́run so n tá a jọ sọ ẹ bá nínú ètò míì tí yóò tún jáde Mr. E Olúfúnṣọ́ God bless you tẹ pàdé mi pẹ̀lú sticker so mo lọ rí ṣàbẹ̀wò sí ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho inú Ìgbòho dùn láti rí mi Ìgbòho sì tẹ́wọ́ gbà mí dáadáa torí wípé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìẹ àṣírí àwọn ọlọ́tẹ̀ olébò títí tí yóò bò fúngbà díẹ̀ náà ni irọ́ lè sáré fógún ọdún jẹ̀lẹ́ńkẹ́ lóòótọ́ ọba lọ́nà olóyè Sunday Ìgbòho àgbájẹ yín dà ẹ̀ní tán láéláé ọkàn kan inú kan ọdún kankan ìmọ̀ ń kó bá ọ ń sọ inú kan ọkàn kan ń sì tún máa ń gbé ọ lékè eléyìí tí ó wà ṣiṣẹ́ fún ọjọ́ ńbẹ̀ náà ni pé yóò máa gbé ọ lékè ní gbogbo ìgbà ọ máa borí ọ̀tá rẹ̀ ọ̀gbẹ́nikẹ́ni tó bá gbèrò ibi sí ọ ibi ọmọ bá wọn tìdílé ọ̀gbẹ́ni bá gbèrò ìkà sí ọ ìkà ọmọ bá wọn tìdílé God bless you so n tá a sọ n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ẹ padà máa rí lẹ́yìn ètò eléyìí ètò míì tí ó tún jáde lẹ́yìn ètò eléyìí so now ẹ gbọ́ táìtù mi Ládọjà Akoba Seyi Makinde Ládọjà báyìí Seyi Makinde jẹ́ ẹ̀tún máa wá rí kan tí mo pè ní Alaafin Anonymous versus everybody because èmi àtẹ̀yìn ó béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tí ọ̀rọ̀ gbogbo kìí ṣe lérí alábàáhùn pé kí ló dé tó jẹ́ pé òní tètè jìnfìn ọ̀la tètè jìnfìn táfi mọ́ wá béèrè lọ́wọ́ ara wa pé ṣé tètè nìkan ní ń bẹ lọ́fìn ni best film God bless you sir kí ló dé táfi mọ́ sọ wípé òní alágẹmọ́ kú ojú àrò ọ̀la alágẹmọ́ kú ojú àrò pé bójú ọ̀bá tààrò ó yẹ kójú ọ̀tá alágẹmọ́ kí ló dé tó jẹ́ wípé Aláàfin nìkan ní bá gbogbo èèyàn jà ṣe rí pé ejò ti lọ́wọ́ nú ejò tó lọ́wọ́ nú ẹni akọ́ǹkà tó gbà ni Aláàfin kan náà la ló ṣe bákan sọ́ọ̀ ni Aláàfin kan náà ló ṣe bákan sólúbàdàn Aláàfin kan náà ló pe Alágọ̀ Ọ̀jà lẹ́jọ́ Aláàfin kan náà ló pe Seyi Makinde lẹ́jọ́ Aláàfin kan náà ni ó accept àbájáde ìgbìmọ̀ lọ́balọ́ba tí wọ́n gbé kalẹ̀ Aláàfin kan náà ni ó wá sípàdé mọ́ Aláàfin kan náà ní bá gbogbo èèyàn wọ̀ yáàdì mú Alaafin Anonymous versus everybody money at the palace agbẹjọ́rò Aláàfin dé kábíyèsí o kí lè tó wa lónìí Alaafin Anonymous ta là ń gbé lọ ilé ẹjọ́ gan ta lẹ́jọ́ kan lónìí ta là ń gbé lọ ilé ẹjọ́ onílù òlùlù dáadáa onílù sí àṣìṣe ẹ̀já gbé lọ ilé ẹjọ́ ewúrẹ́ jẹ òdòdó ààfin ilé ẹjọ́ òjò rọ̀ ní àkókò tá à ń rìnrìn àjò ẹ̀já gbé lọ ilé ẹjọ́ gbé òjò lọ ilé ẹjọ́ ẹyẹ fò kúrò ní òpópónà ẹ̀já pàdánù kóòtù kíláàkì àbí kíláàkì kóòtù ń sunkún ẹ jọ̀ọ́ kábíyèsí ẹ jẹ́ ká sinmi ọ̀sẹ̀ kan láìsí ẹjọ́ ẹ jọ̀ọ́ kábíyèsí ẹ jẹ́ ká sinmi ọ̀sẹ̀ kan láìsí ẹjọ́ àwọn èèyàn rẹ́rìn ẹ mọ̀ wò pé kí ni sí ọ̀gbẹ́ni Awíkonko yìí
ẹ mọ̀ pé kí ni ń ṣe ọ̀gbẹ́ni Awíkóńkó yìí. So now tẹ́ bá wo orí ìkànnì àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ tàbí tí wọ́n ń defend Aláàfin defend Ọ̀yọ́, ẹ rí i pé àwọn gangan ni wọ́n ń kó bá bàbá yìí. Inú mi dùn pé ọmọ kóòtù òjìrìbẹ ti jí. Nǹkan kan tí Ọ̀yọ́ Legacy post lénìí, mo ráwọn èèyàn tí ń sọ fún pé ọ̀gbẹ́ni keep short, ẹ̀yin gangan lẹ ń wá wàhálà sí màánù yìí lọ́rùn. Ọ̀rọ̀ ọ̀tẹ̀, orin ọ̀tẹ̀, àjò gbígbóná ńlẹ̀ ń ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń kó ẹ̀gbin rẹ́ Aláàfin lára. Ọba Bímbọ́lá Akeem Ọwọ́ Adékọ́ ni ẹ̀gbin rẹ́ lára. Àpèrè Aláàfin ni tẹ́ ẹ̀ bá mọ̀. Kò dùn mẹ́nì kankan nú, ṣùgbọ́n dandan ni káwa wọ́ ẹ̀ bọ́lẹ̀ fún yín. Ọ̀yọ́ lẹ́ẹ̀ ti sinmi ẹ̀. Gbogbo tí mo gbé wáyé náà Ọ̀yọ́ ló ti wá. Reaction ìṣẹ̀lẹ̀ lèmi react lé lórí. Kò ṣẹlẹ̀ tí mo originate ń bẹ̀ rárá. Ntẹ́ ẹ ṣe ni là ń gbé jáde fún yín. So now nínú ọ̀rọ̀ tó jáde lọ́yọ̀ọ́, Ladoja destroyed Seyi Makinde political career as Seyi will be jailed. Ẹgbọ́n ta ni ó jẹ́ẹ̀lì Seyi Makinde? Ta ni ó fi Seyi Makinde sẹ́wọ̀n? Tẹ́rí páláwàdà kẹ́ríkẹ́rí làwọn èèyàn wọ̀nyí. Àwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbàlagbà wá sọ wípé bájá bá ń gbọ́ àlejò, onílé ẹni tó lajá gangan bẹ́ẹ̀ kò pé ìdùnnú onílé ni pé ajá ń gbọ́ àlejò. Wọ́n ní bínú Aláàfin ò bá dùn sí nǹkan táwọn èèyàn wọ̀nyí ń ṣe, ẹ shut up lásán, everybody ó kó rẹ̀ kó lórí social media. And lo and behold, táwọn Ọ̀yọ́ bá sinmi lónìí, social media ọ̀rọ̀ lẹ̀ láàrin ọ̀sẹ̀ kan sóṣù kan. That is just the logic. Èyàn ò lè máa sọkò sórí òrùlé kọ́ máa expect pé onílé òní jáde síta kó fèpè sí ohun. Àwa ṣe bẹ́ẹ̀ ń gba kékeré. Ọ̀tọ̀ ní tálẹ̀ kò mọ orí pàánù ni ó bà ní o. Èmi àti ẹ̀ máa kun kò ń tèmi, èmi ò láṣìírí. Bẹ́ẹ̀ tẹ́ bá ti sẹ̀mí inú ilé kan, yín máa kun kò sínú ilé yín, ní máa kun kò sórí pàánù yín. Ẹ ní lè sùn, ẹni tí ó pè mí lọ́mọ àlè. Ọmọ àlè, ó tún ti dé o. Yóò fòkò fún alórí lọ fòkò fọ́yẹ̀ lórí ńlé. So ẹ bá ti sọ̀kò sórí òrùlé, dandan ni kó gbọ́ tẹnu nílé. Ẹ má jọ àlọ́ àmì fàágùn. Ladoja destroys Seyi Makinde's political career as Seyi will be jailed. The Oyo State government ought to consider appealing the judgment at the Supreme Court rather than disregarding the court's ruling and facing the ensuing consequences. Sílé ẹjọ́ tó ga jùlọ ti dájọ́ ni. Kí ló dé tí wọ́n mú ẹjọ́ tí ò jọra wọn mọ́ra wọn? So, similarly, any individual purporting to be crowned as Alagoja should be prepared to face legal repercussions. Kí ló ṣẹlẹ̀ gangan? Lórí àjọba. Kí ló le tó bẹ́ẹ̀ gangan pẹ̀lú Ọ̀yọ́? Ẹjá ti bí ìsánákì èso ògùn. Ọ̀yọ́ ni mo dáyẹ́kẹ́. Tó bá jẹ́ pé Ọ̀yọ́ Àtìbà ìlò nílẹ̀ tó wá gbàlejò bí Alágọ̀ ṣe gbà wọ́n lálejò, wọ́n sì lé wọn kó ń bẹ̀ yẹn o. Tó bá wá jẹ́ pé Ọ̀yọ́ Àtìbà ló gba Ọ̀yọ́ Ọmọdékẹ́ lálejò bí Ilé-Ifẹ̀ ṣe gbà wá lálejò, Ọ̀yọ́ máa mú Mọdákẹ́kẹ́ sìn ní dọ́là. Ẹjá ti bí ìsánákì ìṣògùn. Ká wò ó wípé ilé bàbá yàtọ̀ sí ilé ọmọ. Mọdákẹ́ délé Ifẹ̀, Ifẹ̀ fún Mọdákẹ́kẹ́ nílẹ̀. Ẹ bá dé Mọdákẹ́ nísìn, ẹ bá dé Mọdákẹ́ lọ́dún mẹ́wàá sí ìsìn tó wá dé Mọdákẹ́ nísìn, ó lè dá Mọdákẹ́ mọ̀mọ́. Ọmọ náà dé Mọdákẹ́.
Mọdákẹ́kẹ́ ti develop tó ju mo fẹ́ lè sọ pé Mọdákẹ́kẹ́ ti develop ju Ọ̀yọ́ lọ. wá wọjọ́ ọjà wọn bí ṣe máa ń kún, lọ wọnú site lọ wo bí tí Mọdákẹ́kẹ́ ti kọ́lé dé. ọmọ bí Mọdákẹ́kẹ́ ṣe wà sífẹ̀ ni like ilé méjì sẹ́gbẹ̀ẹ́ títì yóò jẹ́ fẹ̀. mi mọ̀ bẹ́yẹ gẹ̀ẹ́tì ẹ̀ dáadáa. ilé méjì sẹ́gbẹ̀ẹ́ títì as in ilé tó kọjú sí títì ọlọ́dà àti ilé tó wà lẹ́yìn rẹ̀ yóò jẹ́ fẹ̀. àwọn ilé tó kù bẹ́ẹ̀ yóò jẹ́ Mọdákẹ́kẹ́, àwọn ilé tó kù lẹ́yìn ẹ̀ lọ wọ́n jẹ́ Mọdákẹ́kẹ́. láti tó gate lọ dájí bá ń délé lọ dé ọba ń dé ìkànnì gbọ̀ngbọ̀ngbọ̀n. kí ló fà á? Ilé Ifẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti develop. yàtọ̀ sí Ọ̀yọ́ tó ya múnisìn tí ó fẹ́ jẹ́ káwọn tí ń bẹ lábẹ́ wọn jẹ kán jáde kúrò kán gbègbè ayé wọn. àwọn àgọ́ ọ̀já ò kì í ṣàlejò àwọn gangan ló nílẹ̀ o. now baálẹ̀ ni bàbá wo Ògúnṣúà Adédoyin tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ìmọ̀gbà tí wọ́n gbadé. Ilé Ifẹ̀ ò against wọn, Bokun Adésíjú Adé ò against wọn. ǹjẹ́ tó mọ nǹkan tí Ọ̀yọ́ ṣe? Ọ̀yọ́ rán wọn Baṣọ̀run wá sórí Ilẹ̀ Ifẹ̀ láti wá dé bàbá wo Ògúnṣúà ládé. what an insult, what an ìkọjá ààyè. Ifẹ̀ ò sọ̀rọ̀, wọn ò bínú, wọn ò wí nǹkan kan. kí wá ló ṣe Ọ̀yọ́ Àtìbà tí wọn ò láwòkọ́ṣe tí wọ́n fẹ́ wò? kí ló dé tí wọ́n pè wọ́n ló ń fúnra ìràì tí wọn ò pa fún wọn mọ́? kí ló dé táwọn jẹ tán ya jẹ lójú onílé ajé yìí tó lóko ò lè jẹ? o lè dá Mọdákẹ́kẹ́ yàtọ̀ mọ̀ sí Ifẹ̀ lónìí. gọ̀kadà láti inú Ifẹ̀ yóò gbé ọwọ́ nú Mọdákẹ́kẹ́, gọ̀kadà láti inú Mọdákẹ́kẹ́ yóò gbé ọwọ́ nú Ifẹ̀. àwa tá à ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn lélẹ̀. so furthermore, Governor Seyi Makinde and the individual referred to as Aladoja, purportedly the Ashipa, should be mindful of the implications of contravening a judicial verdict. In Nigeria's legal framework, supremacy is not conferred by political office, whether it be presidency, governorship, or traditional chieftaincy. Given that Ashipa constitutes one of the 7 members of the Oyomesi Council and not the paramount ruler, wọ́n ti upgrade ni. ìkan lára Oyomesi ni wọ́n. nígbà tẹ́ ẹ tàn wọ́n tójú wọn ò tí ì là, tí wọ́n rò wípé ìbí òjù bí lẹ́ẹ̀ fi ṣe pé bá a ti bẹ̀rù labọ́ mọ́, pé ẹ̀jọ̀ kọ́ ọmọ lùpọ̀ bọ́, pé bẹ́ẹ̀ bọ́tún bá ti ń jẹ yóò fún òsì jẹ, bósì bá ti ń jẹ yóò fún ọ̀tún. wọn mọ̀ wípé àdánìkànjẹ lẹ́ẹ̀ fi ṣe. ẹ̀yin wá ń sọ wípé ọ̀gbọ́n kan péré ni àgọ́ ọ̀já nínú gbogbo ilẹ̀ Ọ̀yọ́. wọn wá máìdì pé ọ̀gbọ́n kan péré làwọn, wọ́n wá fẹ́ jọba lórí ọ̀gbọ́n kan ọ̀hún. ẹ̀ tún wá jẹ́ kí wọ́n lọ lálàáfíà, ẹ̀ jẹ́ kí wọ́n fẹ̀dọ̀ lórí òróǹro. Now, okay, given that Ashipa constitutes one of the 7 members of the Oyomesi Council and not the paramount ruler, Governor Seyi Makinde should reassess his stance, recognizing the transient nature of political power and the potential for future accountability, including possible imprisonment for actions undertaken during his tenure. Well, bẹ́ẹ̀ bá léèyàn tí ń tẹ́jọ́ ń ṣàwàdà ní kọ̀rọ̀, kò sẹ́ni tó lè change anything, kò sẹ́ni tó lè gbé Seyi Makinde lọ ilé ẹjọ́. ọ̀la nílé ọmọ mọ̀ ń bọ̀ lọ́yọ̀ọ́ lágbára Ọlọ́run, mọ̀ ń bọ̀ mi ìwúyè, security mi ló máa tight.
torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèlérí security fún mi. Àwọn ọmọ ogun ilẹ̀, ọmọ ogun ojú òfurufú, armor tank, armor car, armor bike, gbogbo wọn ni yóò tẹ̀lé mi lọ́la wá sí Holy Faith Baptist High School lọ́yọ̀ọ́. ẹ ń bá tó bẹ́ẹ̀ kọ́ wá fèsì mi bẹ́ẹ̀. ẹ mọ̀ pé gẹ́gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò, ẹ mọ̀ pé kékeré kọ́ ni bàbá fi jọmọ. ẹ má advice mi pé kí n má lọ, ṣé ẹ gbọ́. Now ẹ̀já sáré wo judgement tí wọ́n ní àwọn ní tí wọ́n gbé wá. ẹ̀já sáré wo. Now, in the High Court of Justice, Oyo State of Nigeria, in the Oyo Judicial, Mr. Adeyemi Bangbala, God bless you, sir. Bangbade, God bless you, sir. Ta ló ń sọ pé kí n má lọ sọ́yọ́? Mo ní security ń bẹ ńlẹ̀. Àwọn ọdẹ máa tẹ̀lé mi, vigilante, Àmọ̀tẹ́kùn, wọ́n tẹ̀lé mi lọ. NCF kìnìkan náà sí the High Court of Justice, Justice Akinola, this Tuesday, the 11th day of July 2007, threat number plaintiff, okay, between His Royal Majesty, nbi tọ́lọ́run tó ti mú Ọ̀yọ́ nù, àṣẹ Royal Majesty ní Alaafin ń jẹ́, níbo lẹ ti wá rí Imperial Majesty? ẹ ti tàn wá gan o, ẹ ti fún alẹ́ ìrí jẹ gan o. Níbo lẹ ti wá rí Imperial Majesty? Because justice lọ́tàṣírí yín, ẹ rí i pé fúnra lára yín ẹ má sòpò báwọn jà, ẹ má fòògùn báwọn jà, fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ́, ẹ má fòògùn báwọn jà, ẹ má fòògùn báwọn jà, fúnra Ọ̀yọ́ lọ̀yọ́ fúnra wọn lóògùn jẹ́, ká má sòpò báwọn jà, fúnra wọn náà ń táṣírí ara wọn. Between His Royal Majesty Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, Alaafin of Ọ̀yọ́, and 1. Governor of Ọ̀yọ́ State, 2. Attorney General of Ọ̀yọ́ State, 3. Alhaji Ganiu Ajiboye Busari. Plaintiff is represented by Alhaji A.C. Oladipo, the private principal secretary to the plaintiff. Defendants are absent. Àwọn tó ń pè lẹ́jọ́ wá, okay? Mr. Ifealu Koni for the plaintiff. Mr. A. Babalola holds the brief of Mr. Biodun Abdulrahim for the third defendant. Judgment. The plaintiff hearing in the originating summon as filed in this action on the 18th day of September 2006 formulated 3 questions for determination in this suit and thought for the following reliefs against the defendants. Ìwé yẹn ò hàn dáadáa ni o. 1. A declaration that the document of office titled, and I quote, Instrument of Office to a ruling house chieftaincy issued, dated and given by the first defendant on 26th July 2006, or any date at all, purportedly approving the appointment of the third defendant as Baale of Agoja in the area of authority of Atiba local government area, Oyo, is illegal, okay, null and void, and of no effect whatsoever. Ìyẹn nígbà tí wọ́n tiẹ̀ fi wọ́n jẹ baálẹ̀
iná làwọn ọgbà yìí o. 2. A declaration that the first defendant has no power, authority or jurisdiction. Gómìnà wọn bá wíwá o. Or jurisdiction sáàrí kejì sá. So now kọ́lọ́ ṣàánú wa ntí wọ́n ń gbìyànjú àti sọ ò ní pé gómìnà ò ní ẹ̀tọ́ láti tún èrò tiẹ̀ pa tàbí láti fi yàn kankan jẹ ọba, ṣùgbọ́n ibi tí wọ́n fi ṣe mistake rèé ò ní pé this same governor náà ló fi Aláàfin jẹ. Okay, now ọ̀pọ̀lọpọ̀ béèrè tá ń gbìyànjú àti béèrè lọ́wọ́ wọn òun náà ni pé kí lọ̀bọ fi sorí tí náà kí ò ṣe. Why tí wọn ò jẹ́ kí ẹni tí ó joyè ó joyè. Ẹ rí bàbá wa ti múra ọba jíjẹ. Ìkan nínú àwọn Ọ̀yọ́mèsì save date coronation day 13 Friday February 2026 address Holy Faith Baptist School Ọ̀yọ́ Town, time 10 a.m. celebration day February 14 Saturday 2026 address St. Michael Primary School Agunpopo Ọ̀yọ́ Town, time 2 p.m. His Royal Majesty Ọba Alhaji Abdulhamid Oyewale sorry o. His Royal Majesty Ọba Alhaji Abdulhamid Oyewale Gbadewolu Ajagungbade the first, the Ọba Sàámú of Ọ̀yọ́ Ọba Sàámú of Ọ̀yọ́ land. Hey o, mo mọ̀ wípé bí gbogbo èèyàn fẹ́ jọba, bàbá Sàámú wọ́n máa jọba Kennedy níbi tí wọ́n tí Seyi Makinde ti inaugurate Ọ̀yọ́ State Council of Obas and Chiefs. Bàbá Sàámú yìí ń bẹ a pick picture wọn. Èmi mọ̀ wípé because àwọn ní ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì méjì péré tó tẹ̀lé Aláàfin Ọ̀wọ́adé, tó support Aláàfin Ọ̀wọ́adé, tó wà lẹ́yìn Aláàfin Ọ̀wọ́adé. Kò yé mi pé ìjà ó ti ṣẹlẹ̀ láàrin wọn báwọn, torí ẹni tí ń wórí fún wọn ló ti fẹ́ gbadé sórí yìí. Wọ́n fẹ́ kí bàbá ó ṣerú kú. Bàbá náà sọ pé dídùn ló kù, òun ọ̀jẹ́ kíkan mọ́. Òun ò ṣe kábíyèsí fẹ́nìkan mọ́, òun náà fẹ́ kí wọ́n ṣe kábíyèsí fóun. Òun ò dọ̀bálẹ̀ fún èèyàn kankan mọ́, òun náà fẹ́ káwọn èèyàn dọ̀bálẹ̀ kí wọ́n kúnlẹ̀ fún òun. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tó ń dàgbà lọ́lá tó náà dé ó pé òun bẹ́ẹ̀, òun ó lò wọ́n bá tó kù. Ológo àárọ̀ ń bẹ, ológo ọ̀sán ń bẹ, ológo alẹ́ wà. Ìgbà tí ògo wọ́ bá dé kọ́lọ̀ ń jẹ́ ọba wa láyé. Agbára ọ̀kan mímọ̀ ṣe ọ̀kan, ìṣẹ̀lẹ̀ ní ọ̀ṣẹlẹ̀ tó gu ẹni ó fi dé. Ìṣẹ̀lẹ̀ tí ọ̀ṣẹlẹ̀ tí ó mú gbé ayé yìí padà bá èmi àtẹ̀yìn kọ́lọ̀ ń jẹ́ ó tètè ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ọ̀ṣẹlẹ̀ sẹ́ àwọn èèyàn mi ò lè ṣe àmì, ó mọ̀ ga o. Ó mọ̀ ga o. Now ọ̀rọ̀ pọ̀ lórí Ọ̀yọ́. Now ìkan náà tún lélẹ́yìí tí Ọ̀yọ́ Legacy gbé jáde. Ó ní he tries to deny the fact that
It is not indigenous of Yoruba narrate the greatness of Oyo with the English word empire. It is the job of the Europeans and professional historians to write it as such. Bọ́n bá wá pè ní empire gan, kí ni Dáúdà yín fẹ́ dà gan, kí ló wá ṣẹ́kù gan tó fi jẹ́ pé inú yín ń dùn sí empire. Ọ̀yọ́ was an olú ìlú àwọn wo, kì í ṣe olú ìlú Ìbàdàn ṣá, kì í ṣe olú ìlú Ẹ̀gbá, kì í ṣe olú ìlú Ìjẹ̀bú, kì í ṣe olú ìlú Èkó, kì í ṣe olú ìlú Ilé-Ifẹ̀, kì í ṣe olú ìlú Èkìtì, kì í ṣe olú ìlú Oǹdó, kì í ṣe olú ìlú Òṣogbo. Olú ìlú bo l'Ọ̀yọ́ àti bàtẹ́ wà yìí, olú ìlú ti bo. Ẹ má sọ̀rọ̀ nípa Kàtúngà àbí Ọ̀yọ́ Ilé àbí Ọ̀yọ́ ọ̀rọ̀ àbí nǹkan kan mọ́. Àwọn eléyìí ti kú àti sin wọ́n, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ claim ẹ kúrò níbi tí ẹ wà ẹ rè claim lé yín, tàbí kẹ́ láwọn Fúlàní Haúsá kúrò nílọrin ẹ lé ẹ́míà kúrò, ẹ lọ lé ẹ́míà, ẹ sọ pé ẹ fẹ́ gbalẹ̀ yín pẹ́yìn náà lẹ́ni ilẹ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀ kó nílé orílẹ̀ kílẹ̀ ọ̀fẹ́. Ọ̀yọ́ was an olú-ìlú. It was so great. I get am before no be property. Ntẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé yìí ò kìí ṣe nǹkan ní yín mọ́. It was so great. Ògo àná nìyẹn. Ẹni tí ò níbi lọ ni mọ̀ ń tẹ̀ bá tì í. It was so great. It has been featuring as such since any reference from 15th century. From 15th century. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló change ní 15th century? Àwọn ìwo ló ṣèjọba ní 15th century? Aláàfin Olúaṣó, Aláàfin Onígbògí, Aláàfin Òfinràn, Aláàfin Egungun Ojú, ọ̀rọ̀ ǹpọ̀tọ̀. Kò sí greatness kan ju pé wọ́n ṣẹ́gun àwọn tí ń ṣẹ́gun wọn lọ. Ogun ọ̀nà dẹ̀ làwọn náà bá lọ. Egungun Ojú sá lọ. Ikú ogun ló pa Òfinràn. Àbíyà kí lorúkọ ẹ̀? Aláàfin Onígbògí ó sá lọ. Ikú ogun ló pa Òfinràn. Ikú ogun ló pa Egungun Ojú. Ikú ogun ló pa Ọ̀rọ̀ǹpọ̀tọ̀. Ọ̀dà Ọ̀yọ́'s greatness is not emphasized only in our spiritual myths and legends. It is also acknowledged beyond borders. Àwọn tó acknowledge beyond borders. Ẹ̀rì ìbá wọn nísìn kẹsọpọ̀ yọ ní. Kẹsọ pé ń tẹ̀sí fún wọn láyé ìgbà náà tó fẹ́ ṣe lénìí tàn bá ní tì kábọ̀ yín lójú. Ẹ̀dọ̀ ẹ̀dá ẹ̀ gbìyànjú ẹ̀. If you are looking for empire, you would not find it, as one would not find a lot of that anywhere until the foreign scholars began to write their journals of these lands. Kadum and Batuta did not write Mali as an empire. Revisionism straightens things out as much as it reinvents. Your legacy is no. Mo screenshot here ni o bí ọba parọ́ lọ́la o. So now oríṣiríṣi nǹkan ní ti Ọ̀yọ́ wá. Ọmọ tí wọ́n pè ní Adédayọ̀ Victor níbi tí ọbọ̀yọ̀dé ó ní Ṣèyí Mákindé alága Ọ̀já bracket Àṣìpa should be aware of the consequences that come with defying a court judgment. In Nigeria, no one is above law, not even a sitting president, governor, or a mere irrelevant ló fẹ́ kọ́ chief. Àṣìpa is the 7th member of the Ọ̀yọ́mèsì and cannot be crowned as a king. Ọ̀gbẹ́ni ibi tó bá wà bí bàbá ìbá ti gbadé lọ́la kọ́ wá sí kúrò lórí ẹ̀ torí àwa mọ̀ pé yóò gbadé. Ṣèyí Mákindé ọ̀wà náà sì lónìí pé kò ní wáyé mọ́ lọ́la, ó túmọ̀ sí pé yóò wáyé. Ẹni tí ó dùn máa kó forí sọlẹ̀
àti mòye yìí jẹ́ ná ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. So Ashipa is the 7th member of the Oyomesi and cannot be crowned as a king. He is a chief under the Alaafin of Yoruba land. Therefore, Seyi Makinde should reconsider his actions. He won't be governor forever, and who knows, he might end up in Kirimanje after his term for all wrongdoing is committed in Oyo State. Àdúrà kan nígbà fún kọ́lọ̀ mọ́jẹ́ Seyi Makinde orí gbogbo táǹkà yìí. Ṣé gbọ́? Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ má gbọ́ nǹkan tẹ́ni sọ o. Good morning, sir. I watched your video presentation on Alaafin filing a lawsuit against the Oyo State government, challenging the government authority to elevate the status of Ladoja to Akoba. Thanks so much for always standing up for the truth. The Lord will bless you abundantly. Amen, sir. This is my contribution. There is a great difference between the people of Ile-Ife and the people of Oyo Alaafin. Case 1. Ile-Ife. The landlord accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos, now called Modakeke, expanded far beyond the original scope of land they were given. Yet, after a period of time, the Ooni approved the elevation of the Baale Ogunṣua of Modakeke to the status of Akoba. Gbogbo eléyìí ó ṣojú wa 17th century kọ́ ló wáyé 16th century kọ́ ló wáyé àwa mọ̀. Yet, after a period of time, the Ooni approved the elevation of the Baale Ogunṣua of Modakeke to the status of Akoba. The Basọ̀run of Oyo even had the audacity of performing the rites of crowning Ogunṣua in Ife land if a people did not protest or fight against this disrespectful and not traditional act of Basọ̀run of Oyo. Òun náà ní ń fa wàhálà sọ́yọ́ nísìnyí ní ń dá gbogbo ẹ̀ bá wọn o. Àwọn èèyàn síkà fún mi. Okay, Mr. Asikolaye, God bless you, sir. Mr. Asikolaye, thank you, sir. God bless you, sir. Mr. Ifeanyi Ogunlola, God bless you, sir. Mr. Busayo àbí Madam Busayo Olabunmoye, God bless you, ma. God bless you, sir. Mi mọ̀. Wallahi mo kàn sọ pé kí n scroll down ni. Mi ní wáyé tí o. Mi ní wáyé tí. God bless you, sir. God bless you, ma. So, now case 2. Agoja the landlord accepted Oyo refugees, the tenants, and gave them land to settle down. The Oyos not only expanded far beyond the original scope of land they were given, but also took control of the whole Agoja land. They transformed the name of Agoja to Agodoyo, later to Oyo Atiba, and to the present Oyo Alaafin. They even relegated their landlord, Ladoja, to a mere chief under their authority, and they changed the name of Ladoja to Agoja to Ìsàlẹ̀ Ọ̀yọ́. Wọ́n gbé orúkọ Agoja wọ́n parẹ́. Wọ́n wá sọ wọ́n lórúkọ ń pè wọ́n ní Ìsàlẹ̀ Ọ̀yọ́. Àwọn ará Ìsàlẹ̀ Ọ̀yọ́, àwọn tó wà ní Ìsàlẹ̀ Ọ̀yọ́, wọ́n fẹ́ kí orúkọ Agoja yìí ó parẹ́. Ṣùgbọ́n ló ń jẹ́ kí àwọn akin ó sì kù nínú àwọn ọmọ yẹ. Àwọn eléyìí wá dìde láti promote orúkọ wọn. Wọ́n jàjàjà dọ́dọ̀ ìjọba. Wọ́n gba baálẹ̀. À ń pè wọ́n ní baálẹ̀ Agoja. Legal one. Later, wọ́n elevate wọn. Second class ọba. Òkú kan gbadé, òkú kan ó sì wúyè ní bàbá wa Alaafin àná ni wọ́n gbà fún wọn. Now, the government decided to elevate the landlord Ladoja to the status of Akoba to govern the jurisdiction that his tenants, the Oyos, had restricted his people to.
wọn bá àyè kékeré tí wọ́n fún wọn tán pè ní sàlẹ̀ Ọ̀yọ́ àwọn alágọ̀ ọjà ò bínú àwọn ọlọ́jà ò bínú àwọn àgọ́ ọjà ò bínú wọ́n wò ó pé kótópó mú ìyàwó ó sàn ju yàrá òfìfo lọ o díẹ̀ yìí náà tí wọ́n restrict wa mọ́ kọ́ ló ń bá wa fàlùbáríkà sí ẹja máa ṣe bẹ́ẹ̀ á rí nǹkan kan fílẹ̀ fún ìrandíran wa